Davido sọ̀rọ̀ gba MC Oluomo lórí ọ̀rọ̀ ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW lọ́sùn. Gbajúgbajà òǹkọrin David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido ló ti bu ẹnu àtẹ́ lu ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW lórílẹ̀‐èdè Nàìjíríà Musiliu Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Oluomo lórí bó ṣe tako ìdádúró iṣẹ́ ẹgbẹ́ náà nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adémọ́lá Adélékè ló dá iṣẹ́ ẹgbẹ́ NURTW dúró ní àwọn ibùdó ọkọ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà àti àwọn ẹgbẹ́ awakọ̀ míì. Látàrí ìdádúró yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́gi lé owó ìrìnnà tí ẹgbẹ́ náà máa ń gbà. Bẹ́ẹ̀ ni wọ́n pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti fi ọwọ́ òfin gbé ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ lórúkọ ẹgbẹ́ náà. Nígbà tó ń gbẹnu igbákejì rẹ̀, Aliyu Isa sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ kan. MC Oluomo tẹnpẹlẹ mọ́ pé ìjọba ò ní agbára láti dá iṣẹ́ ẹgbẹ́ náà dúró nítorí wọn ò sí lábẹ́ ìjọba ìpínlẹ̀ kankan. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ tí MC Oluomo sọ yìí, Davido lórí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ Instagram rẹ̀ ló ti fi ààrẹ ẹgbẹ́ náà ṣe yẹ̀yẹ́ pé púrúǹtù ni. Ó ní ṣé MC Oluomo tí ò lè dá gbólóhùn kan kọ ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ti wá fa àríyànjiyàn lórí ipa tí àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ ń kó nínú òṣèlú àti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tóun ti iṣẹ́ wọn ní pàtó. Tolúwalékè Ali ló ń jábọ̀ ròyìn fún Ta Fàájì.